who are on point. See, people still on point. From the issue of empowerment, because I should give an example pé nígbà tí àwọn G20 and kó bẹ̀rẹ̀ in those days now amount get empowerment a lot of your members so you want develop around that time. Very many of the youth members who have been. But I agree with the last 3.5 years easy at all. They agree but they accept pé kò easy at all fún yẹn. But one thing tí mo fẹ́ kí àjọ mọ̀ ọ̀bẹ láti gbà tí a ti ń sọ̀rọ̀ ìṣèlú táwa àti àbẹ̀rẹ̀ ọ̀rọ̀ youth in government. Tẹ̀bá rántí my first time as governors ta wá ta sọ pé ẹ̀sìn then àwa sọ pé kí even ní council kí àwọn youth participate fún wa fún un. Up to this point tó jẹ́ pé commissioner ni o alágbára ọlọ́run gómìnà ní youth náà ni tẹ́bá wo journey wa from there to this time òjòló la fi ṣe mo tọ́ yín ní any manner at all. Agenda mi ni pé how ni àwọn youth máa grow, báwo ni youth máa wà ní government, báwo ni youth máa play role. Ẹni tó wá láti north ń sọ I know by the first time I'm governor mo rò pé ẹ bá rí youth tó jẹ́ tó wà cabinet láti north àwa wò lé ní but kí ló yàtọ̀ ní this 3.5 years. Some as a human based human factor majority ẹ ní pé for me èmi ti kà ó wá bẹ́ẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run because ẹ̀yin sọ tí pé yes ẹ wá àwọn tí rúra àwọn gegele àǹkó tó wà bẹ́ẹ̀ lásìkò tí wọ́n à ń gọ́ọ̀mù ẹ wá wo compare sí àwọn tí ó wà ní last ẹ máa wọ kí ló ṣẹlẹ̀ àti gbogbo ẹ̀yìn tí tẹ̀ ṣe wàhálà yìí I know tẹ bá jókòó kò bójúmọ́ àṣọ kí ni what is going on here tá à ń ṣe wàhálà yìí tá a jẹ́ youth kí la àǹfààní kí la benefit ní gọ́ọ̀mẹ̀ntì àbí kí la benefit in last 3.5 years. Àbí tẹ bá lọ síta àwọn tẹ́ campaign tẹ bẹ́ market àwọn ká ṣé ìwọ kí ìwọ benefit tó sọ pé òun campaign. Tó dé stage mi pé a máa fi ṣe ẹ̀ pé kí lè bá a sọ ṣé ìwọ benefit ni tó fẹ́ market ẹgbẹ́ yìí. It's true. But nǹkan tó ń ṣẹlẹ̀ nílé látòkè. Use me as an example. Ní 2015 àbí 2014 to 15 ta kúrò ní PDP ta gbé ọ̀rọ̀ APC sórí tó yẹ pé we went round kò sí state náà ní Nàìjíríà tí mo bá Buhari campaign up to the time tá à ń ṣe election ní 2015 I was still in for Wednesday, Tuesday, Wednesday, Thursday, Tamafi war election Saturday. Out of 36 states, 30. Èmi mo sanwó election. Èyí tó gba 300 million, èyí tó gba 400 million, èyí tó gba 200 million. The only 6 states tí mo mọ̀ ń kọ́ ní Southwest. Kò sí any other state tó ń ṣe election Buhari tó jẹ́ pé orí fóònù mi mò ń pe báńkì pé báyìí. Tíǹkì wa ni pé ẹ jẹ́ ní sùúrù. Tíǹkì wa ni pé tábà ti ṣe ẹ́ tán báyìí tábà ti wọlé kí ni next thing tó máa ṣẹlẹ̀ ni pé tó bá di time appointment majority of àwọn tó wà ní tọ́sí one state
tẹ bá rántí màmá bá wọn ṣe pé gbogbo yín ẹ̀ ń tẹ̀mí lọ sí Abuja ni pé some of them a jẹ́ MD agency kan bóyá road maintenance ni o abẹ́rẹ́ kẹsẹ̀ sí bóyá NIPTA ni o bóyá NPA ni o BEC ni o bẹ́ẹ̀ because I know tí ẹnìkan ọmọ kọ́ra kan bá jẹ́ even just ED UBEC mo mọ iṣẹ́ tó lè sign láti desk ẹ̀ 1 million ni o 2 million ni o. But for the first time so ẹ ti wà lórí òṣèlú where you have a president of the Senate even a speaker ta appoint a cleaner tẹ bá sọ ẹni tó appoint mo sọ board appointment gómìnà kan yàtọ̀ o board appointment pé ẹnìkan lọ ṣe director ìyẹn non-executive ni tó bá pè kó wá ṣe board meeting alọ board meeting lọlẹ alẹ fún lówó board ìyẹn kọ́ mò ń sọ tẹ bá wo àwọn agencies tó ti appoint executive position. Kí lẹ fẹ́ kí n sọ àbí wọn ṣe wàhálà tí wọn ná bílíọ̀nù tí wàhálà wá débẹ̀ tán ibùdó ẹ̀ bá fẹ́ fún wa nípò ẹ̀ fún wa lẹ́jẹ̀jẹ̀ irọ́ cut 1 cut 2 cut 3 cut 4 bẹ́ẹ̀ fún 3.5 years. point tí mo make ni pé kò ṣe kó rí báyìí pé a fẹ́ ṣe mo fẹ́ ṣe jàǹbá fún yà bí intention àbí plan ni pé káwọn ọ̀dọ́ kọ́ máa go through kọ́tẹ́ go through ó ṣe ń ka yín lára náà ló ń kẹ́ mi lára. That's why mo sọ pé it's not possible kí n bá àwọn people ṣe again. Tó bá jẹ́ kí tèmi nìkan kí ló fẹ́ fún mi. Risk ni ọmọ bá jọba jà. Ẹ ti ìdíjí àkọ́rẹ́ ìjọba kò kọ̀ntókò ààrẹ bọ́ láti bájọba jà kò ní sí. But point mi ni pé I cannot do it because èmi àti àwọn ní àti obìnrin àti gbogbo àdéhùn wa mo ò dẹ̀ lè tàn yín where we are in ta ṣe wàhálà tó nǹkan tó fi sọ ní ẹgbẹ́ yìí ni result tí látòkè ló dé tẹ̀ rí the difficulty tẹ̀ rí based on agenda tàbí kalẹ̀ but my own ni pé ìkọ́lẹ̀ ẹ̀nà ọlọ́run bẹ́ẹ̀ ló ṣe ọlọ́run ṣe kọ́ ajẹ́ gbà bẹ́ẹ̀ ìgbà tó wá di 2018 tí mo padà mo ṣe ọ̀gá tí mo wá sọ fún yín pé èmi ò ṣe APC mọ́ mo sure some of you tó jẹ́ àwọn elders àwọn youth èwo tún ní ọ̀gá tó gbé kalẹ̀ yìí mo mọ̀ kí ẹ sọ bẹ́ẹ̀ ẹ sọ but mo sure pé nǹkan tí ẹ wá ti rí in the last 1-2 months èmi ò máa rí pé alhamdulilayi àdàdúrà mi pé máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ìdìnnà sọ̀rọ̀tọ̀ lọ́sàn because Ọlọ́run rí àníyàn mi pé it's for the development of my people èmi ò ṣe politics ìta pé lágbájá mò ń bájà cause the other side politics wọn ni pé ẹ bá Bùkọ́lá jà kò ṣe pé kí n yí báwo ṣe fẹ́ empower àwọn YouTube because ẹni tó sọ òun wá gómìnà lẹ́nìí èyí pé ok ọdún mẹ́ta àbọ̀ yìí mẹ́rin yìí ibo ló wà ṣé kò sí ṣé o mọ̀ pé nǹkan létí fún mi kí ló fún mi ẹ lè sọ pé kì í tá a ṣe bí kò tó ta la rí ta lè yí rí ẹnìkan adé sì wọ́n fi 33 million ra fọ́ọ̀mù 33 million ní ìfọdún mẹ́ta kí tó bá fi ra wáyé fọ́ọ̀mù àbọ̀ fi ṣe victim pọ́ọ̀tì mo sọ bẹ́ẹ̀ yìí àwọn alámúráwá o orí báyìí was not the intention if nǹkan tá a plan tá a lè gbàdúrà fọlọ́run bá yẹ kó bẹ́ẹ̀ kò lè rí báyìí 100% complete if ìjà sọ pé 10 appointments lọ fún wa
parastatal kan yìí parastatal nígbà tí mark wà ń bẹ̀ tó ṣe senate president gbogbo confirmation tẹ́ ẹ rí ó ṣàmàdé senate tó bá jẹ́ tó nífẹ̀ẹ́ state tó nífẹ̀ẹ́ wa níbi tó bá ń gbé mẹ́wàá bọ̀ senate president inú mẹ́wàá òkè ìwọ mú mẹ́ta fún speaker lẹ́yìn ọkàn ṣé èrò pé bí tẹ́ máa wà lẹ́yìn láì sọ possible it's not possible. Kí mo fẹ́ bẹ̀ yìí lálẹ́ yìí gbogbo àná ni kò sí gbogbo ala ní mánì eléyìí tó wá òun láìta orí bẹ́ẹ̀ ni tó ẹ̀ sọ pé àwọn ò ní bá wọn ṣe APC láàfi lọ sí PDP from day one that day PDP kí náà pè wá national leader a ṣe ẹ̀ tó wá sókè yẹn a máa gbé ko president ọlọ́run kárí àgbàsìkò ti tó a ṣe election on Saturday by Monday Àtíkù ti dọ́dọ̀ mi pé wà gbà campaign ìwọ nìkan ló lè ṣe. Kí ni àpẹẹrẹ yẹn meaning that jẹ́jẹ́ kájọ ṣe election tábà lè ṣe ìjàkàkọ ṣe ìjọba tó ń bọ̀ yẹn. Abẹ́ ẹ̀ gẹ́tì pọ́ìntì tí mo ní. Ẹ jẹ́ ká máa fi ọdún mẹ́ta tó kọjá yìí ká fi jọ́ọ̀jì gbogbo over 40 something year policies à ń ṣe léyìí. Mo mọ̀ pé kò easy. Mo mọ̀ pé it has not been easy for all of you. Ó dá mi lójú pátápátá pẹ̀lú àníyàn pẹ̀lú intention Ọlọ́run tá a ta tẹ̀ ẹ́ sí tó ń wo gbogbo wa. Wallahi ta'ala ilé ló ń bọ̀ lágbára Ọlọ́run ó máa yàtọ̀. Àpẹẹrẹ tó lè máa ti àtọ̀ láti rí because this is a party tó sọ wọn pé yes àkàkọ́ àràkù come and take over the campaign not party tó jẹ́ pé even now okay akúrò ní APC tẹ́ bá sọ pé okay Bukola bẹ̀rẹ̀ bá ṣe ní APC ta ló fà mọ́ ra ní APC ní láti Kwara who is in the corridors of power in APC today. Mo fẹ́ kẹ́ ẹ̀yin ọ̀dọ́ please tó pé gbogbo yẹn ṣáàpù ẹ má jẹ́ kẹ́nìkan kó wá confuse orí tó pé ẹwà ṣáàpù tó wá jẹ́ kí agbára àti gbogbo ẹ̀ ló wà eléyìí nìkan ni kò jí sí. Ẹ jẹ́ kí anybody máa kàn fún wa. Okay, fẹ́ bẹ́ẹ̀ Bukola ṣe. Okay, gbé somebody from Kwara. Gbé sí college of power kárí pé we can see progress here. So today in APC, kò sí instead ọmọ ẹ̀ka máa lọ sẹ́kọ̀ọ́ láti lọ gba instruction. Tó bá jẹ́ pé èmi nìkan ló kù ní ẹgbẹ́ yìí máa dúró ní ẹgbẹ́ yìí àjàjà yìí. Torí mo ṣe sọ pé ọ̀rọ̀ pọ̀ lálẹ́ yìí torí pé òṣèlú tí àwọn bàbá bílẹ̀ mo mọ ibi tó ń gbé Kwara fún one position tí Kwara jẹ́ tó ń gbé lẹ́yìn. At least Kwara wọ top 10 lásìkò wọn. Ó lọ bọ̀rẹ̀ kẹ́ra. Kwara wọ top 10. Mo dẹ̀ mọ̀ bí táà gbé Kwara délé nì. Whether in APC or in PDP, ṣé bá sọ Nigeria politics, Kwara wà wọ́n tú òkè. Kí ẹnìkan wá sọ fún wa, kẹ́nìkan wá sọ fún wa ń sì pé ká fi wọ́n wálẹ̀, ká wá máa lọ sí Èkó láti gba ìṣọ́ṣọ́. Ẹ̀yin ọ̀dọ́, ẹ má jẹ́ kí anybody, ẹ má jẹ́ ẹnìkan tó wà.
Yes, I agree pé mistake ti wà. I agree pé yes, ìjọba tó wà sọ̀rọ̀ ṣe tó láti tọ́jú àwọn ọ̀dọ́. Yes, I agree yẹn. Bóyá omi pé ká fi nọ́mbà wà wálẹ̀ ká wá jẹun tó lọ síbi kan ló lọ gba instruction. Never, I cannot happen. Àwa náà la máa tún kí ní ìṣe fúnra wa. One, and that is why ilé ètò ń bọ̀ yìí ká sọ pé a máa jọ wo àwọn candidates àfi pé wọ́n popular 70% of the candidates tí mo ti rí tó ń gbé kalẹ̀ majority of them youth ni wọ́n. Yes. Majority of them youth ni wọ́n. Yes. The only place tí kò sí youth ni èyí tí ọ̀rẹ́ wa fẹ́ gbé kalẹ̀ yìí. Other west from south ni o north ni o central ni including even the case of the governor. Ọ̀rọ̀ gómìnà pé ẹ jẹ́ ká rí wá gómìnà ká mọ̀ pé gbogbo àwọn tó contest ká bá parọ́ fún ọgbọ́n náà ló ń ṣiṣẹ́ náà gbogbo àwọn tó contest gbogbo náà wà lọ́yà. But kí ni mò ń gbọ́ jù létí tí mò ń gbọ́ ọ̀gá ẹni tó máa tọ́jú wa ẹni tí. Because majority of the issue tó wà ní ọ̀rọ̀ ibi tí kọ́má àbí tí kà ṣe tó eré àyẹ̀ni o gbogbo ètò ẹgbẹ́ kalẹ̀ lẹ́nu ẹwà right but tọ́lọ́ máa fún wa ṣe tàbá fún wa ṣe tàbá dẹ̀ wo antecedent. Number one factor yìí kọ ẹ lọ ẹ jẹ́ ya go back sígbà tí mo wà ní gómìnà tó yẹ pé àìkú youth together gbàṣẹ yìí àìkú youth together gbàṣẹ yìí after one or two youth yẹn á lọ rálẹ̀ after a while abẹ́sùn àpọ̀. Intention mi ayé ò ní pé láti restore back nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀. That is why mo sọ fún ẹnìkan ìtàbá máa sọ Gẹ̀ẹ́sì we say the good days are coming back. Inshallah. Those are the days tí gbogbo ẹdẹ ìjókòó tẹ̀ ń ronú gáà. That is back at home. Ní Abuja pẹ̀lú ibi tí a ti ẹ̀pẹ́ tá a rí pẹ̀lú step tí àwọn PDP ń ṣe tí Àtíkù ń ṣe lágbára Ọlọ́run. Ìjàmbá ti win election ni àwa náà Kwara èyí tí a rò pé Buhari ló máa ṣe fún àwọn ojúṣe Ọlọ́run lágbára Ọlọ́run 2019 yà ṣe fún wa. Ṣé mo pé as a leader tàbí leader rí nǹkan tí follower ò tí rí bọ́tọ̀ náà ní àtúnjẹ́ kí leader náà mọ̀ pé òun ju leader náà lọ torí pé bàtà ṣe wàhálà Buhari a ti tó pé
àti ṣe wàhálà àti náwó agbájú òkú. Ọlọ́run ní nǹkan tí ó fẹ́ fi ọdún mẹ́rin yìí ṣe Nàìjíríà. Ó wá di stage gbogbo ara ti di pé Sam bàbá yóò di padà lágbára Ọlọ́run. Èmi mo lọ round mo campaign dé that 36 states. Kò sí kẹ́ríyà yìí everywhere Nigeria. You go to south east complain ni. Kò síṣẹ́, kò sí patronage, kò sówó. You go to north, kò sí patronage, kò sówó everywhere. Ẹjọ́ sọ̀rọ̀. Now. So, èyí tẹ́jẹ́ yù. Mo fẹ́ aṣọ ìgbúgbọ́ one. Ṣé ní gbogbo employment ẹ̀ so? Ibù pẹ̀lú gbogbo ìjà tá à ń jà. Mo mọ totalist o. Àwọn tó bá wá sọ́fíìsì mi báyìí. Gbogbo employment yẹn. Ilé mò ń sẹ́ǹdẹ̀ sí. Kò possible. Kí tó bá délé. Àwọn kan lè ṣe báyìí. Àwọn kan lè ṣe báyìí. Wọ́n tó fẹ́ kí ṣe rí yẹn ẹ̀yà ká kúrò bẹ̀. Ká wá fi mẹ́tọ̀dì a design method torí pé kò tó ni. Kò tó bá ṣe wọ́n ṣe ìjọba ìjàmbá tó ń ṣe ìbúrọ̀ yẹn kó ti pọ̀ jù báyìí lọ. Because NT as the head of one arm of executive arm of government bẹ́ẹ̀ ni òun náà náà ṣe mú one arm of government ó yẹ ká jókòó báyìí ká máa pè ní. That is why I'm saying pé ẹ jẹ́ ká múra ká ṣe wàhálà kó lọ́n gbé ẹgbẹ́ wa wọlé because the other party ọ̀ ní agenda kọ̀ọ̀kan fún Kwara. The only agenda tó ní one agenda ni. Ẹ bá Bukola jà. Kò sí agenda mi. Not that way because if tọ́jà tó ní ìfẹ́ Kwara ó kẹ́ láti tó tí Bukola ti kúrò ní ẹgbẹ́ yìí ẹ wá dìde pé ókè mo fẹ́ ṣò Kwara pé Bukola ló ń blọọkì yìí ó yẹ máa bọ̀ ẹ wá gba empowerment ẹ ṣáà gbọ́kọ́ gbé lọ sọ́ọ̀ṣù àbẹ́ ìgbọ́kọ́ gbé àǹfààní tí wọ́n gbé èkó ìgbọ́n wá síbí Ọlọ́run ló pè ìdílé yìí èyí tí ó ń bọ̀ lágbọ́lọ́run ajé ti wà ní ìjọba ẹ̀kọ́ fún oṣù tó kù as I said any employment because wọ́n fẹ́ wọn ọkọ̀ àwọn employment ti wa ọba àfẹ́ wa wọ́n fẹ́ wọn láti gbé abà tó bá yẹ ìpínlẹ̀ náà that's why recently now I send àwọn ọkọ̀ lọ sí north àwọn wíwà tó ṣe ń bọ̀ kò ń ṣe pé anybody fi ṣe jàmbá because ìjọba yìí slow ni FIRS láti first month 2030 wọlé wọ́n ti gba orúkọ lọ́dọ̀ wa ọdún mẹ́ta náà fi ṣe recruitment bọ̀dẹ̀ yìí jẹ́ ìwà ní ẹ̀rí máa rò pé àwọn ṣe jàmbá ní ẹ̀wò àti gborúkọ lẹ̀ wọ́n tàn wá ní kò rí bẹ́ẹ̀. àwọn mi wọ́n slow bàjẹ́ so majority of that abẹ́ kéde sí ẹ̀yìn sùúrù kò ń ṣe ìjọba wa àwọn aláṣẹ wà lẹ́ o àwọn mi ló ń jẹ́ Ọlọ́run kọ́ bẹ́ẹ̀ ni tí wàá ń bọ̀ lágbọ́n Ọlọ́run ṣáàlà tó jẹ́ tiwa àṣẹ wàhálà yẹn á dẹ̀ fún wa ní ẹ̀tọ́ wa. Àdéhùn mo fẹ́ bá yín kò possible ẹ má fò one second pé màmá jẹ́ leader ẹ̀ pé ẹ̀yin tẹ́ àwọn tó mọ̀ mi tán bá mi ṣiṣẹ́ I'm somebody inú mi máa ń dùn láti rí àwọn tó wà súnmọ́ mi kọ́ máa lọ sókè. Mo máa ń gbádùn ẹ̀ ó máa ń fún mi ní ìdùnnú púpọ̀. Èmi ò ń ṣe leader náà lọ́kẹ́ mo ló ti gé tèlé ẹ bá mi lọ invest ìrọ̀ ìlú mi ò fẹ́. So it is my belief, my hope and my aspiration láti rí pé ẹ̀yin náà wà empowered. Alágbára Ọlọ́run we will get there.
So àwọn tó rò pé àwọn fi ń ṣe ẹ̀yẹ ojú máa tí wọ́n gbẹ̀ yìí. Àwọn náà ti rí pé àwọn táwọn ń tẹ̀lé yìí tẹ bá yọ pé Abábùkọ́lá kí lè ń fún àkùsí o. Àwọn ẹ̀sẹ̀ náà wọ́n fi ṣe tí wọ́n fi ṣe. So in the interim àwọn empowerment tàbí later pé a máa ṣe fún ìwúwa do it máa bẹ̀rẹ̀ wò start láti rí pé at least ẹ bá market at least ẹ̀yin náà kẹ́ máa rí sign ó lè má pọ̀ o láti mọ̀ pé yes a ní leader tó ń sọ̀rọ̀. Definitely a bẹ̀rẹ̀ yẹn so that between November December àwọn empowerment programs á jáde láti assist. Ọ̀rọ̀ tí mo fẹ́ ká lò láti campaign future state wa future wa ibi ìlú wa ni o PDP dàdó sí Ọlọ́run ló dẹ̀ gbàdúrà wa tó tètè gbé wa kúrò bẹ́ẹ̀ because mo rántí njọ́ tí àwọn tó ń bẹ̀ mí njọ́ náà àwọn amọ́sù ẹ̀wù tó wà lẹ́yìn sí àwọn Zamfara Yari bẹ́ẹ̀ and that is why èmi kì í àgbẹ̀lá gbọ́rọ̀ náà eléyìí o ìjọba wa ló ń bọ̀ lágbọ́rọ̀ náà tábàtẹ̀ ti tó lásòkò gbogbo ilé ìtẹ́ ìsọ yẹ ẹ̀yin náà lè máa pa àwọn boys mi láti máa sọ pé kó wá ṣe báyìí because you will not be in government. Ẹ rántí ọ̀rọ̀ alẹ́ yìí o the last part tó pàtàkì iṣẹ́ àlá torí pé gbogbo àdúrà tá a gbé kalẹ̀ gbogbo wàhálà tá a ṣe kọ́ lọ́mọ bá a. Torí pé èyí tá a ṣe yẹn ní ìlú pè ní lọ́ọ̀sì ni àtàlọ́ọ̀sì. Pẹ̀lú èyí tó ń bọ̀ yìí lágbára Ọlọ́run because àpẹẹrẹ tá a rí yìí géèmù tó gbé wọn fẹ́ bá wa ṣe. Tá a bá dẹ̀ ti dé bẹ́ẹ̀ tíjọba ti wọlé dáadé ti fi gọ́ọ̀mẹ̀ntì wá accept pé àwa náà together ni kẹlẹ́ fọkànbalẹ̀ gbogbo ẹ̀ náà kò ju oṣù márùn-ún sí mẹ́fà márùn-ún tó kù yìí a máa ṣe tó yẹ ká ṣe. Àwọn akẹ́kọ̀ọ́ ti gbogbo à but mo fẹ́ kí a fàyè lẹ̀ náà anytime tí n bá ti wá báyìí náà bó ṣe sọ fáwọn obìnrin náà ẹ já ká yọ̀ǹda ọbẹ̀ great hall yẹn lẹ̀ fún àwọn elders of the ká máa fàyè lẹ̀ báyìí ká máa bára wa sọ̀rọ̀ because majority àwọn tó ń mislead ní state àwọn youth ni àwọn elders wọn ti fẹ́ràn ní òṣèlú oyé wọn àwọn youth náà ń parọ́ fún pé àwọn òrí léyìí àwọn òrí yẹn bọ́tọ̀ ọ̀bìnrin náà pé àwọn tó ń bọ̀ yìí kí because anybody tó bá sọ fún òfin lead yìí á show example pé within his own capacity tó sọ fún òfin kó wá ṣe election kí ló fowó yẹn ṣe before election kí ló náwó yẹn fún any example ṣọ́ra àwọn kan lọ́wọ́ máa jí ṣọ́ra àwọn kan lọ school ni ṣó sọ hospital bill ni ṣó ṣe empowerment program ni. Ẹni tí kò ṣe yẹn èyí fi pé tó bá débẹ̀ àwọn ajókòó pẹ̀lú yín báyìí ní 12 AM tó ń bá yín sọ̀rọ̀ ẹ̀yin yọ mí o ẹ jẹ́ kí àwọn tó ń bá yín sọ pé ẹ̀yin jẹ́ ń parí kí ẹ rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ fún 3.5 years but a mọ̀ nǹkan tá a rí bẹ́ẹ̀ before the 3.5 years a mọ̀ gbà tí lílà ṣe gómìnà fún 8 years eléyìí náà ti sọ lágbára olóyè tó ń bọ̀ yìí ẹ̀ náà máa sọ bẹ́ẹ̀.
á ṣe dáadáa because ẹ̀yin náà nígbà fún wọn ṣe then owó oṣù tẹ́ sọ ẹ lọ fọkànbalẹ̀ mo ti sọ kò sí ìwé owó oṣù yẹn máa sọ nìyẹn kò guarantee. tó bá dé sọ tán àti méjì àrímẹ̀ta máa ṣe bọ̀tẹ́lì yẹn kàfíṣà kò ní àwọn àwọn tí wọ́n fẹ́ gbé fọ́múlà wa bọ̀tí kó ẹ ti rẹ̀ tí wọlé àwọn afọwọ́ òkè ẹ lọ fìyẹn lẹ̀ ẹ lọ fowó àrí àti ẹ àmàsọ ni lágbára máa ń sọ yẹn gbogbo ẹ̀rẹ́ jẹ́ yóò kẹ lọ múra as I said pending gbogbo ẹ̀ ní next few months àbẹ̀rẹ̀ àwọn ẹ̀fà mẹ́jẹ láti jẹ́ pé kókò àfihàn pé iṣẹ́ àkọ́kọ́ máa rìn ẹ́ náà èyí tó pàtàkì jù pẹ̀lú àdúrà pé àdúrà ni pé 1 lọ́n jẹ́ ká wọlé 2 tàbá dẹ̀ wọlé lágbára Ọlọ́run àní rírun Nàìjíríà tàbí ọ̀dà Buhari yìí. àmì o ìnira ní. ó dá lójú bá lè rí ẹ̀ mọ́. ìnira ní. wípé reason tí Ọlọ́run fi gbé kalẹ̀ kò yí wa bọ̀tì ká fi kọ́ alọ́gun pé eléyìí tó ń bọ̀ yìí wọ̀ báyìí ló jẹ́ fún gbogbo wa. Èmi sọ kẹ́ kí n bá yín sọ lálẹ́ yìí náà tó ti gbogbo àwọn. Àwọn councillor and not only councillor àwọn councillor lọ even àwọn aspirant tá à ń bá sọ̀rọ̀ tí a máa ṣe ètò fún àwọn aspirant àti councillor láti rí pé láti reduce ọ̀rọ̀ councillor yìí ó ti pẹ́ tó ti wà lẹ̀ I think ó yẹ ká ti declare yẹn because yẹn ò kò sí nǹkan tó pọ̀ ju yẹn lọ so Musa lọ before tó lọ Monday ẹgbẹ́ list àwọn councillor tẹ̀ ń sọ so àkàlìwò àkàbẹ̀sí máa address wọn àjẹsọ fún àwọn councillor náà pé a máa ṣètò nípa ọ̀rọ̀ tó kù. Then àwọn executive mo ti sọ fún yín pé harmonization ni that àwọn tó hàn rípò tó lose out pé a sì máa sustain wọn because wà ní executive party náà dẹ̀ ti sọ mo ti sọ many a times àwọn tó wà ní takuro ní APC tàbí wọ PDP tó hàn sí ní executive lẹ́nu aṣọ kan constitute ara wọn as like other party ajẹ́ máa gbogbo ètò wọn wọ́n sì máa gẹ̀ẹ́jẹ̀ ni. tó ìyẹn ẹ̀kọ́ ti sọ fún un pé alága náà ti declare communicated dey sọ fún àwọn tó wà ní executive yes they will constitute our new group wọ́n sáwọn executive àti gba tiwọn àwọn náà máa gbà fún ẹgbẹ́ àwọn abẹ́rẹ́ wọn ṣe é gbọ́ ọlọ́run àjọṣe sọ́lá náà bẹ́ẹ̀. Ọ̀gá fún wa ní 3 million naira.